irọ́ ni o, Queen Elizabeth kò sùn nílùú Ìjẹ̀bú lásìkò tó ṣàbẹ̀wò rẹ̀ lọ́dún 1956. ẹgbẹ́ bọ́bakẹ́yẹ ọkùnrin akilẹ̀ Ìjẹ̀bú ti sọ pé kò sí òótọ́ nínú ọ̀rọ̀ kan tó ń lọ káàkiri ìkànnì ayélujára pé ọbabìnrin àti olórí ìjọba orílẹ̀-èdè London tó ti dolóògbé Queen Elizabeth kejì sùn ní Ìjẹ̀bú lásìkò tó ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1956. níbi ìpàdé oníròyìn kan tí ẹgbẹ́ náà ṣe ní Ìjẹ̀bú Òde lọ́jọ́ Sátidé tó kọjá ní gíwá wọn Abíọ́dún Ọ̀nànúgà ti sọ pé àhesọ lásán ni Queen Elizabeth kò sùn ilé olóyè Timothy Adéọlá Odùtọ́lá. gẹ́gẹ́ bó ṣe wí lásìkò àbẹ̀wò ọbabìnrin yìí, ìtòrò ní Àwùjalẹ̀ ìgbà náà ọba Daniel Adésànyà ti gbà á lálejò, ó sì jẹun ọ̀sán nínú ilé ẹgbẹ́ bọ́bakẹ́yẹ ń lò fún ilé ẹgbẹ́ báyìí kó tó di pé ó padà sí ìlú Èkó lọ́jọ́ náà. ó ní ó pọn dandan láti sọ ìtàn náà bó ṣe rí kí wọ́n má bàa dojú ìtàn ìlú Ìjẹ̀bú kodò. ìdí sì nìyẹn tí wọ́n fi rán àwọn òǹkọ̀tàn lọ sí ibùdó tí orílẹ̀-èdè Bírítíkò kó àwọn ìtàn wọn pamọ́ sí láti ṣèwádìí gbogbo ìrìn Queen Elizabeth nígbà tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà. ọ̀kan lára àwọn tí wọ́n rán lọ, Lékan Ọdúnfúnládé, wá ké síjọba Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ṣàkójọ àwọn ìtàn tó ṣe kókó lórílẹ̀-èdè yìí fún àwọn ìran tí ń bọ̀.